aban soro nipa iroyin ayo iroyin dunu o je on to safere die lawujo orilede Nigeria koda awon ile ise iroyin ori iroyin ayo gbe jade fun awon omo orilede Nigeria lati gbo sebi ki kuku sejo awon na lulu to ti dapo mo sapa lo kuku sokunfa airi iroyin ayo gbo motara ni awujo orilede Nigeria fun apere ti omo orilede Nigeria ba tan ero amohunmaworan tabi radio asoro magbesi ki oro meji to jade e ti gba awon iroyin bi awon agbebon pa eyan gorun boko haram pa omo ologun owo epo ti gbenu oke awon ajinibeji omo ilewe gbe ado loro bugbamu ki wa lode se orilede Nigeria nikan ni o wa ni orilede agbanla aye ni opa ebiti orilede Nigeria to ye ko ma ri siwaju eyin eleyi ti omedi ye nto ye ohun na ni opa ebiti orilede Nigeria nre si iroyin ayo kokan wa san jade mo lati inu orilede Nigeria a fi awon iroyin ibu eleyi to njani laya pati ta wa la se gan awon mo orilede Nigeria ba iko Kilarigbo soro bo tile je wipe meta lokan ohun na ni ibere tote yi bo se lo re odun wo ohun na ni iroyin ayo lu igboro orilede Nigeria ati pe isele wo gan ni akoko ohun na niyun elekeji ewe ki lo sokunfa iroyin ayo eleyi to sonu ni awujo orilede Nigeria eketa eleyi tin se tan tagba iroyin ayo wo lo le mu ki awon omo orilede Nigeria fo fayo lasiko eleyi ta wa ninu re yi keke oro to nlo ti se tan to fe gbera lori ikanni Kilarigbo Live TV eyin ara le e wa ma fokan ba wa lo ka jo rin irin ajo oro to nlo lori Kilarigbo Live TV. I don't think I've ever heard any good news about this country. I've never. The fact is working against good news. They're not having one mind. Our leaders, they don't have one mind. So they are all working against the good news emanating from this country. Oruko mi ni Elizabeth Adeleye. O ti pe igba gan ti biru awa yi na. That was 1960. Nigba ti Nigeria gba ominira lowo awon oyinbo, lowo awon amunisin. Nigba ti awon iboko wa ni oko eru. Igba e mo re boleko mo ti gba iroyin ayo gbe ni ilu Nigeria. O doju de mi o da bi pe ile igbesi Nigeria won igbesi aye yen o ti change. Ko ri bi ti tele mo. Ti o gbe opo onje awa. O gbo nkan gbin adide awon agbe ako nkan ere oko loko won ako wa sita won lati ta sugbon nisin gbogbo e le gogogogogo atarira gan o won ati repo gan ko si gbogbo kon wa le aye ati jo agbo ko won fi han sogo owo agbo pe won se won awon okunrin se yahu agbo orisirisi laye ati jo pe won gbe omo obirin wa won fi won lo se eru lati le okere kan si le okere sugbon nisin orisirisi iroyin ibalije la kan gbo eni kan na yu ti wa ku ola kan lawon eyan gbe osowo ola kan lo gbe eyan pamo gbe je ti sun wa ni Nigeria o sun wa gbe sun wa papata ko si royin ayo kan sugbon an bi olorun gbogbo ni gbogbo ati oni male ka kun fo opolopo adura elesin kesin ni Nigeria ka kun fo opolopo adura lo Nigeria ki Nigeria ko le rorun ko le tun se fun gbogbo wa ki o je di ero ki o gbo kan lo ki o gbo awon boys wa to nwa ise kan rise o gbo awon to jade to je pe agubani ro to jade ki o gbo won rise ki Nigeria wa ni eto pada inu wa ma dun gbogbo ade wa ma lo lero oruko mi ni Mrs. Adetayo ojo ti pe jare tori iroyin ta ti gbo iroyin ayo iyan o ki n soro ta ba ni ka si lo si bo nsin o ti to 20 years ta te robo ma se ti o se n gba yen iroyin ayo ti won fi so pe awon mekunu iya n je won won ma ran wa lowo iroyin ayo ta ti gbo gbe yen sugbon ari abayori e ko jade eyi to de n sele nsin gan iyen gan worst patapata iroyin bu iroyin ibanuje iroyin to te munu wadun to te morile ede gan ko dagba soke ohun lo de ku ta n gbo iroyin ayo ta le so pe an reti pe ka gbo lorile ede to ma je kinu wadun ni pe bi ilu yi to ba yi pada si rere to pada si tatijo si ti tele tele ohun la le so pe a ma gbo ti gbogbo orile ede tinu wa ma dun ta de ma bi oro onje ko ma won nitori igba ti onje to po inu ilu ndun ilu rojo raye sugbon lasiko yin sin ilu roju ko raye nkan ti daru ebi npa mekunu olowo sin gbadun nu ile mekunu njeya
won ran wa won ti e bere pe awon eyan kan won wo pe bi won se damo na se dawa na ai lo to ni ko so to lorile de Nigeria n to mu iroyin ayo sonu niyan ko so to lorile de Nigeria a lo to oruko mi ni Iyafin Adenike Mrs. Bello iroyin si mo ranti to da munu everybody do to da iroyin ayo ni Nigeria to munu everybody na to made atagba ta wa happy oni 1993 Abiola tagba poti tinu everybody do lati gba yen iroyin ayo na asi dibo fun wa lati gba iroyin ayo na wa to da bi awon iroyin butan gboju lorile de wa so what am I pe lati odun ina lo 2021 yi iroyin ayo la ma gbo kona da so ki business kaluku ki business wa ma lo sari meji yen to lo ba ti se fun Nigeria a ni problem iroyin ayo ni oruko mi ni Olajumoke Agisafi Amsat eyi ti mo ri ko je iroyin ayo julo ni Nigeria nigba ti mo de ni won gba ti mo de eri ayi ti mo di aye o ni iroyin 1993 ti won ni Masud Kasim Awa Abiola wole te dori awon arugbo ko de ni to wa lori aisan dide tori pe kini inu won dun ipe iya ti pin idamu ti pin ayo ti de sugbon to adupe lodo Olorun alolari aorabo otito lo sonu lorilede Nigeria ko si olododo ko si olotito ijara onikaluku onikaluku kan ja fun won ja fun mekunu awon to de ti yo ni won ba wa gbe si bambamu ni mo yo ni won so won mo pe bi npo meni kokan afi ki oluwa ko wa yo ina ni gba ti a ba ni ominira tarugori pe omi lara de tokun ri pe ominira de ti eni ti o le ri gan ri pe omi ni rade yin ni pe kini ti a gbe si ayo wi pe won ti fi awon ti o mo yi pe bi npa wa iya nje wa and suffer ti won ba ri pe won dede e to si je olododo ati olotitu eniyan igba na la to le wa oke ta de le ni iroyin ayo oruko temi ni Alhaji Abiodun Mogaji iroyin to su omo Nigeria popo ju to jadun okan wa ni pe igba ti a gbo pe o ma fun wan democracy ijoba ti wa ti wa iko aship akoko 1979 temi gbon ju badada keji 1999 so inu omo Nigeria dun lopolopo pe ate n lo si joba awa araba bo te je pe o pada wa di nkan ti orisibe awa pe dudu lo so ma so ngbe yin lagbara Olorun orilede ti fe ba ti so ni e ba wo awon awe esin meji to se kini ju ta le fi both be abeki meji if us meje di we yan oroyin kokon meji ju fe lo ti o ba ti si fe orisi lo ma wa ti mo ba ni fe ma puro mo e ti mo ba ni fe ti ba ni di kan mo ni ojo ka so bayi fun pari pelu ejare gbogbo bi ti fe ba ti wa oroyin ayo ma sele lori nbe time to time inu ile ti be ba ti fe ba ti sonu ko le suro ya ayo nbe orilede ti fe ba ti sonu kolisiro ya jo nbe so ife lo sonu iroyin to le dun omo orilede Nigeria nu akoko to ba gbo pe ijoba jawe ipo seyin ate akoko inu akoko dun petition ate wale die because ipo o control many things oni moto ajawo wale ounje ate tun wale die so nkan to le jaroyin ayo ju lasiko yi niyan secondly ton ba de bo pe ijoba ri apa kapa lori oro aje ti owo ti wa na to gbe soke die to bo han kan meji to control oro aje Nigeria ni oruko mi ni Oluwa Yomi Nana nkan ti mo ka ni lati so ni pe odun wo ni mo le ranti o di fe se die akoko awon baba wa wo lowo yen ati gboro ayo pe akoko yen awon baba yen seto ile eko ofe lakoko yen awon to de wa once dari wa loni opopolopo won ile eko ofe lo nlo te ba nwo leni te nikan ba bimo meji agbara lo ma fun lo si lewe because nkan ti eko so bayi elomi to ro fi jeun so lo ma ran lo si lewe so wa je ki wahala wa ni ilu yi elomi ti o ri owo fi ko omo omo le ma su sabe bridge on le ri pe elomi ma su sabe bridge
ton ni se ton le se tori pe o ti pe ta ti gboro re ayo akoko an baba wo lo la ti gboro re ayo ba gba ni ati ati kere ta ba le kere ngba yen ta de gboro re ayo ngba yen akoko yan ma koju oti la to akoko ti awa akoko ti awa yi to pe alepo alepo ale everything lu iya tun je wa awon kan ko wo yen ko lo so kokun ti won lo store so hun ba to ba ti ku owo yen gbe so hun o ye kan le jo kun ran ta wa awon ra ilu ipaniyan lo ni Nigeria ko te wa lorun na se be awon ton pa yi awon lo dibo fun won ton fi wonle oju kokoro o lo fa gbogbo e tori awon alagbara won lu agbara koja yi won won si bi Nigeria se ma da awon jade fa po won ni family won won ki e fa awon elomi ohun lo fa gbogbo ko ton sele an ro won ni kan ojo ton ba fe ki ilu igbe ni alafia kan ojo kan pe ajo to ni ironu ironu iroyin ayo wa ni Nigeria kan pe ajo to ni ironu ku won jo bara won soro ki won gbara won ye ku won gbara won ye to da wa na o ka wa lara e wo si gbogbo je won eyan le ro je mo onje tanra tan e 200 naira o ti di 1000 naira o ti di 2000 naira so elomi de nsu se lo ni osun gba 20000 kini 20000 fe ki iroyin ayo yen mo le so pe ye ka bi olohun tori olohun lo ni pati agbara e ka bi olohun fun iroyin ayo Nigeria iroyin ayo yen ni pe epo wa epo person wa ton li wa lara ti won ta epo fun wa bi lohun o ti won ju kon jo kon mu wale ton ba le mu wale awon lo mo nkan ton le se si to ma fi te omo Nigeria lorun emi ro pe ton ba mu epo wa sile gbogbo kan to won yi ohun na ma wa sile elo ma elo na ma o ma deru o ma tori te ko ba ti won awon to ntoja o ma mo wo le kan won tori pe epo ti won epo ta de ni ko ye ka to fi ma ja wa ni a ni epo na ilu ya ni epo ina gan ari na lo ona gan ona oda kan se kan to ma te omo ilu lorun to ba ti se nkan to ma te lo omo lorun yi to kun kere be ti epo ye gogogon le mi te wo pe kan se kan gbadi sasi lori epo yen wale se bi nigba ti president Buhari to n contest ngba yen ohun na lo so oni to n ba ti wole ohun ma so epo di 40 naira be ti o wole sibe ko rata ara ilu mo epo yen wa lo wa lo soke yi tele tele to ba wo moto lati Eko lo de Ondo state 800 naira ni bayi oko ti di 4000 naira lati Ondo wa deko se ba wa mekunu lo so fa e awon baba wa to ti lowo ton kowo je kakiri se bi won so fa e iko to fa wahala nlo ri yen oruko mi ni Mr. Olushola Oladayo la kokko saaju ohun gbogbo iroyin ayo ti mo le so pe mo gbo bi ati esin be ni pe won ni awon igba kan nigbati won ti biro awa yi pe awon oyinbo awon ni won se akoso orile ede wa yi so ngba to de ya awon to je awon agbagba wa ni orile ede yi ninu gbogbo awon eya ta ni ti mo le so daruko kan ni won ti o je ara ibi ti eya ti emi ti wa ti a n pe ni oba femi awo lowo so aba itan yen pe won wa lara awon ti won ja ti won gba ominira fun Nigeria so yen ni pe ki awa na le da duro ki awa wa ni alaafia ki idagbasoke ko le wa nitori emi mo daju pe o ni erongba to dara ti awon eniyan won yi ton fi kora ijopo lati gba ominira fun orile ede yi lara iroyin ayo ti a de gbo ni pe nigbati won gba ominira yi a ri pe won awon ti won wa ti won ti gbon ni aye igba won ye ko ye wa ninu itan ton lo fun wa pe ilu dara ngba yen pe won se akoso dara dara won je je ko ye wa wo pe ni igba yen baba oba femi awo lowo to je asiwaju fun awon eya Yoruba nibi won ni won gbe eto eko ofe kale ni ti a le gbo wo pe lara eto eko ofe igba yen ohun ni awon ti won tun je olori loni ni won je anfani nitori pe opolopo won ti won da pa loni ti ilu ida bo se da mo won lowo nitori pe gege bi omo orile ede yi ni ti emi na ti dele aye yi ti mo bere si gbon mo ri pe ilu yi ko ri bo se ye ko ri
ko si royin ayo mo royin ayo ti sonu ntori pe fapere en ton sise ko da ko le jeun ko yomo so ibi npa osise ateni ti aden ti osise so a ri pe royin ayo yen ti sonu awon adari ton gba ominira fun opolopo won o de simo so apere ta won ton fi le le ngba yen awon ti ntori awon ti won je ojogbon je ko je wa pe awon ewe ni la siwaju ola o tumo si pe awon ton dare wa le ti an ri bi asiwaju le ni ngba kan la won na wa ni ewe na wa ni odo nigba o tumo si pe ngba ya baba o lowo ta n so yi ton gba ominira yi ewe ni awon adari ni yi je so awa ri pe won ti ko loju opo loju ona loju ilana ti awon ton gba ominira yen ton fi lele ntori pe to ba pe awon ton gba ominira yen ba ni ero to dara fun wa ni mo mo pe won o ni ja fun ominira wa a o de ni wa ni isokan ntori pe mo ranti ni igba die ngba ti mo si kere ti mo wa ni primary school mo ri pe ilu yi si tun dara ju bayi lo ki ona wa ko dara so omi ero awon omi ero nbi la omi to da ntori laye igba kan omi ijoba wa so ina wa na ko de duro dede ti na ba duro dede awon onise owo opolopo won ri epo kada ni won gun tori ko si na ba fi se weather tori na sise so a lo sise okada so ti na ba duro ina awon mo Nigeria dun pastor abula royin ayo ninu yara baba mi lati ma ngboyan o ko nse orilede pastor abula ko lo nsa fori din fun eda o anu la need Olorun fi omi anu awa mekunu si awon ijoba wa loju iwo to ba ni o fe ja bi o fe se nkankan kan to se dupe both your generation gan ko lo njo ri won mo Douglas wo fun ra e sugbon gan Olorun ba se to pe gbo wa ma bi happy ngba ti mo wa school mo ma play ball mo de ma box iroyin ayo niyan tori tin ba je go ngba mi everybody ma fo soke won ma pariwo idile ka baba wa unboxing training tin ba ni points ta won opponent ti wo pe yan o le ni bo lori lede ko everybody jubilate astavla